ọmọ yìí mò ń jẹ́ ọ èmi rè é mò ń bẹ ń bí. Ọlámídé Ṣọ́mbẹ́ ńlẹ́ ní Àbòròdé. Òde kẹ̀ mọ wà hàn yín mọ bẹ kalẹ̀. Àkọ́dẹ́pọ̀lẹ́ mọ gbára lẹ́nu mi ni. Sáàmúẹ́lì Olúbáyọ̀ mi ọmọ Ògúnléke Ṣọ́mbẹ́ ńlẹ́ ní Àbòròdé. A ní wò lé lọ bí kán mọ wà ń kalẹ̀. Ọlámídé pírísẹ́ńtà o. Mò ń jẹ́ ọ ọkùnrin ló ń ké sí akínú. Àpọ̀bẹ́pọ̀ rẹ̀ jẹun ọba délé bàbá rẹ̀ ni. Nìṣó ńlẹ̀. Ọlámídé. Káyìmádé. Ọlámídé. Ọlámídé. Dámilọ́lá kéwì sóò ní ṣe nǹkan mi fún mi báyìí. Orí mi mọ̀ ń wú. Òpómúlérò ni o. Òpómúlérò ni ìran bàbá rẹ̀. Àwa ni. Ìwà lọmọ òpómúlérò mọjà lẹ́kọ̀ọ́. Ọmọ ìbánidélé. Òpóròṣọ òpógbàjà. Dámilọ́lá kéwì. Ìwà lọmọ níní Ṣe mí tí bá bákàbákà. ṣọwọ́ mi. Bẹ́ẹ̀ni. Ìwà lọmọ bàrà bírí o. Bá sì ní ọwọ́ gbowó. Ìwà lọmọ bàrà. Ìwà lọmọ bàrà. Ìwà lọmọ bàrà bírí. Bíbí ọ̀ṣẹ́ṣọ́. Bẹ́ẹ̀ni. Oríṣiríṣi nǹkan là ń bá máa rí. Wọ́n bọ̀ ń ta o. Bíbí ọ̀ṣẹ́ṣọ́. Oríṣiríṣi ìdí là ń bá máa wò ìtàní. Wọ́n tún sọ yìí mọ́. Bí kókó, bí urun, bí dùgbẹ́, Káì. yẹ gbẹ́rẹ́, Káì. ọba Ọlámídé. Dámilọ́lá kéwì mò ń jẹ́ ọ. Jẹ́ tún bá délé bàbá rẹ̀ ni. Àbà. Ìkòyí ẹ̀ṣọ́ níyà Ìkòyí ẹ̀ṣọ́ níran bàbá tó bí ọlọ́mọ ni. Ó ń gùn mí. Ìwọ ni Ìkòyí ẹ̀ṣọ́. Òbí lọ́lọ́ màkúta pọ́tìrọ̀. Orí mi ṣe. Ìwọ ló máa rọ̀ ni. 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 Àrọ̀ ní kú torí ti díwọ́ gbọ́ngàn lọ́bẹ̀rù. Gba gbogbo ọwọ́ mi tán. Wọn lógún burú Ìkòyí òdélé pé. Wọn lógún burú Ìkòyí òpèrà wọn lọ́kàn ni. Àdójòkó ilé gbọ́n. Alápótàbí wọn ló kọ́ bàbá lákùn bàbá yín rogbí ògùn ni. Ebógun pa wọn ná ẹ̀ka dọ̀ta. Ọkọjá yẹn bẹ̀ o. Sulé erin ní sùtà. Èjì tó kù lẹ́rìí mọ́ lẹ́ fi wọ́n máa kú A ti rí wọn báyìí yóò mọ Ìwọ lọmọ ní. kú balẹ̀ ikú dérí. Àkàràmọ̀ tó balẹ̀ wọn àjẹdò. Káì. Tètèrè òtètèdè ló balẹ̀ ló jẹ fún alákọ̀ọ́ni. Ìwọ lọmọ gbélé gbẹgbẹ. Àìgbégbẹ̀ mọ́ àti Gbẹgbẹ bàtà báyìí. ẹgbẹ́ yọ ẹgbẹ́ kìmọ̀rin ẹgbẹ́ bàdàn. Kí là ń wá ká?